wọnú gáréèjì lọ. sọ́gbà pé mò ń lọ dàárọ̀ ni sórí kú bá mi ni. mo sọ fún yín pé ṣíìbù ni kẹ́ back out. Ẹ back out, ṣíìbù ti ń sọ̀rọ̀ sí mi. Ó lè pẹ̀yà rẹ̀ ó sálẹ̀ Èkó ìrònú pé ọmọ mi lè Èkó ọmọ mi lè Èkó kò dágbére ìrònú wọn ló pẹ̀yà rẹ̀ wọ́n kíyà rẹ̀ tó kú atẹ́gùn burúkú pọ̀ níṣẹ́ ló pẹ̀lú bẹ́ẹ̀. kí n tún máa gbéhùn mi kàbẹ́ lọ́hùn. tàbí tó fẹ́ ràn mí lọ́wọ́ ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. èmi bó ṣe ń wò mí ó tí màá gbòòrò owó lára ni èmi máa lówó dandan ni bó ṣe ń wò mí èmi ṣaléwá fúnra mi dandan ni mo gbọ́dọ̀ lówó èmi ṣaléwá ni gbẹ̀rẹ̀bẹ̀ ni ẹgbẹ́ òdùn mi lórí burúkú yẹn lèmi ò fẹ́ ta sí. torí ẹ látẹ̀lé wa yìí. kò tẹ̀lé mi wọlé o. ọ̀rọ̀ kan rẹ̀ sí yẹn wa mama pa mi ṣeré kéré o mama fọwọ́dà ṣe yẹ̀yẹ́ o nígbà ìfọ̀tọ́ ṣe ọmọ tẹ̀lé wa yìí. ṣé à ń ṣe à ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe à tẹ́ ń ṣe à o ìgò ẹ̀gẹ́ mẹ́jọ ti lọ lára yín o. wo ẹlẹ́gùn méjì mẹ́fà ń tún sọkúsọ. tó ń ṣe ẹ wo bí oúnjẹ tẹ̀yìn bá wá tó bá kọ̀ tí ò bá jẹ ẹ̀jẹ̀ wọn ti yí. nílẹ̀ olóríkù oríṣiríṣi kọ́ mẹ́wàá olóríkù kọ́ mẹ́wàá máa ẹ fẹ́ sí àwọn ní bá sí àwọn. ìjẹ́ yìí mọ̀ yìí pé oyún tẹ̀lé dànù jọ́kìnrin àná àtìyá àtòyún tẹ̀lé dànù jọ́kìnrin àná ṣẹ́bí lè wọlé wọn.